Hi everyone, welcome to my channel. A dúpẹ́ lọ́wọ́ ẹni tó béèrè látara pé kó lè rí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ifá náà ni. Ifá náà sọ fún wa nínú odù mímọ́ rẹ̀ pé kò yẹ ká dára wa. Téèyàn bá ṣèyàn lóore, ó yẹ ká dúpẹ́ ni torí Ifá ní ẹni yinni kẹ́ni lè ṣèmíràn. Tó bá tẹ̀rù tí sọmọ ọkùnrin ìgódó ọ̀pẹ̀ mo yìn ọ́, Ifá kó o tún sóore míì fún mi. Òòṣà tó bá gbé ni òun là á yìn. Téèyàn bá ṣèyàn lóore, ó di dandan kéèyàn ó dúpẹ́ kó sọpẹ́ fún ni. Kò yẹ kó jẹ́ pé ńgbà tá èèyàn ṣèyàn lóore tẹ́ ó tún fi bí su. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó dáa kéèyàn ó ṣèyàn lóore kéèyàn ó sì wá sọpẹ́. Àmọ́ òfun lọ́tún ògúdá lósì òfun èkó ó lè ké òní sọ pé ké lòun. Ọlọ́dàlẹ̀ ò ní péré ẹ̀ lọ́dàlẹ̀. Ó ní tí wọ́n bá ń yọ̀lẹ̀ ẹ̀dà òun abẹ́nú ní máa yọ wọ́n ṣe. Adúbáfẹ́rẹ́ ló èyí tí wọ́n fi ṣèyá. Ó ní Ifá ń gbọ́, ó nílẹ̀ ń mọ̀, ó ní gbogbo ọ̀dàlẹ̀ nílẹ̀ ọ̀pá. Ará tí ń gbọ́ mi, gbogbo etí tí ń gbọ́ mi, àtẹ̀yìn tẹ́ ń béèrè. Ifá sọ fún wa pé ká má dàlẹ̀ ara wa. Tí a bá sì ṣoore fúnra wa, ó yẹ ká sí ọpẹ́ ni. Ó yẹ ká sí ọpẹ́ ni. Ẹni tó dalẹ̀, ó ti bálẹ̀ kú ni. Téèyàn bá ti lè gbìyànjú dalẹ̀, ó bálẹ̀ kú ni. Kò dáa ká dalẹ̀. Téèyàn bá ṣèyàn lóore, ó yẹ ká sí ọpẹ́ ni. Nígbà tí àwa náà ń jí tá ń jẹ tá ń mu, à ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé mo dúpẹ́ jíjẹ, mo dúpẹ́ mímu, mo dúpẹ́ níná, mo dúpẹ́ lílò. A gbọ́dọ̀ máa sí ọpẹ́ ni nígbà tí wọ́n bá ti ń ṣe oore fún yẹn tá à ń torí ká lè máa rí òmíràn gbà. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Orúkọ ti èmi tí ẹ̀ ń gbóhùn mi báyìí ni Ọláìdé Ifágbémiga Ifárẹ̀mílẹ́kún Àràbáwo ti ilẹ̀ Àgọ́ Àrẹ. Mo fẹ́ kí ẹ rí àǹfààní jẹ látara mi àtara ọ̀rọ̀ ẹnu Elédùmarè tó rán Ifá wá sí ilé ayé tó ní kó máa wá lọ tún ilé ayé ṣe. Àǹfààní tí mo fẹ́ kí ẹ jẹ látara mi tí a bá lè ṣe iṣẹ́ yìí ó sì jẹ́ iṣẹ́ tó dáa tí ayé ó máa fi yọ́nú sí wa, tí ọ̀nà ó máa fi ṣí fún wa, tí ọ̀nà ó máa fi là fún wa, gbogbo àdáwọ́lé wa tí ó fi lè máa yọrí sí rere. Wọ́n fẹ́ kẹ́ rí àǹfààní yìí jẹ tí a bá lè gbìyànjú ṣe iṣẹ́ Ifá yìí. Àkóso Ifá ni àtọ́jú ewé ìyálóde funfun lọ́pọ̀lọpọ̀ tí a mọ̀ ní ewé làpálàpá. Àtọ́jú àwọ̀lí ìlí, àtọ́jú rẹ̀ odidi kan, àtọ́jú odidi atare kan. A fi àwọ̀lí ìlí yẹn a fi sínú agbada tá a fẹ́ fi jó ìkẹ́ yìí. A fi odidi atare sí. A wá kó ewé ìyálóde yìí sí. Tá a bá fẹ́ já ewé yìí, a pè ní ewé ìyálóde. Òun là ń pè ní làpálàpá funfun. A pè ní ewé ìyálóde ajá tí ó pọ̀. A wá kó sínú agbada. A jó. Tí a bá ti jó tán, a máa bù tẹ̀lé jògbè. A máa ṣàdúrà sí i. A máa fi ọtí lò ó. Tí a bá lè lo iṣẹ́ yìí, a máa gbèsìn ayọ̀. Asínẹ̀ tó dáa ni. Ẹ̀yọ́nú àwọn àgbà tó dáa ni. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè. Gbogbo ẹni tó bá ti ń lo iṣẹ́ Ifá yìí yóò máa bá ẹ̀dá wa mu. A máa rí àánú gbà torí Ifá sọ fún wa pé ànúnúmọ́nú àwa ànúnúmọ́nú, ànúnúmọ́nú àwa ànúnúmọ́nú. Adúbámọ̀ mìlà Ifá ṣàánú akápò rẹ̀ ká ilé ó tó lẹ́. Ẹnu tó mọ́mọ́ rí ẹ wá ṣàánú mi. Ò mọ́mọ́ ayé ẹ wá ṣàánú mi. Abá àánú mi ò tún ṣe yín mọ́. Gbogbo ẹni tó bá ti ń lo iṣẹ́ Ifá yìí a máa rí àánú gbà látọ̀dọ̀ ọkùnrin, obìnrin, ọmọ èké àgbàlagbà, olówó ọlọ́rọ̀ lórúkọ Elédùmarè, lórúkọ Ifá, lára orúkọ Àràbáwo tilẹ̀ Àgọ́ Àrẹ, ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣiṣẹ́, ogbó atọ́ àsúrè wòrìwò fún.
ok àdúgbò lọ́wọ́ Elédùmarè ìlànà tí a lè gbà gba ifá àti tẹ ifá aláwàsí sì wà fún wa tí a bá fẹ́ gba ifá tí a sì fẹ́ tẹ ifá kò sí ẹni tí ò lè tẹ ifá gba ifá torí a fẹ́ mọ ohun tí jẹ́ èèwọ̀ a sì fẹ́ mọ báwo ni ìgbésí ayé mi ṣe gbé téèyàn bá ti gba ifá tó tẹfá a mọ èèwọ̀ a mọ nǹkan tó yẹ kó jẹ a mọ nǹkan tí ò yẹ kó jẹ a mọ bóun ṣe fẹ́ lo ilé ayé òun téèyàn báyìí ti gba ifá gbẹ́ pé ọ̀rọ̀ ẹnu Elédùmarè ni ọ̀rọ̀ ẹni yẹn ti di ayọ̀ ọ̀nà tí a wá lè gbà gba ifá àti tẹ ifá tí a bá fẹ́ gba ifá àti fi nọ́mbà wa sí orí afẹ́fẹ́ ẹ pè wá tí ẹ bá ti pè wá bí ẹ sì dé ọ̀dọ̀ wa a ó ṣàlàyé fún yín tí ẹ bá ti dọ̀dọ̀ wa a ṣe ifá fún yín a sì tẹ ifá fún yín ẹ sì rí ìgbàlà níbẹ̀ àmọ́ a ò lè fa orí lẹ́yìn olórí tí ẹni tó bá fẹ́ tẹ ifá ó gbọ́dọ̀ wá ni tọ̀ wá wá tó bá ti tọ̀ wá wá tàbá ti ṣe bí Elédùmarè ṣe gbé lé wa lọ́wọ́ ìkànnì yẹn gbọ́dọ̀ máa di ayọ̀ ìlànà tá a lè gbà tẹ ifá rèé ìnáwó ní ifá títẹ̀ ó ní owó nínú tàbá yìí ti tẹ̀ ìkànnì wa bẹ̀rẹ̀ sí di ayọ̀ ni bẹ́ẹ̀ lórí. àǹfààní tó wà tí ẹ bá gba fá àǹfààní pọ̀ látara pé a ti gba ifá àtẹfá a gbọ́dọ̀ mọ èèwọ̀ a sì ti di àtúnbí torí ẹ̀dá tí à ń bá bọ̀ tẹ́lẹ̀ ifá tó ti tún ẹ̀dá yẹn ṣe fún wa ìkẹni yẹn gbọ́dọ̀ máa da ìtẹ̀síwájú gbọ́dọ̀ máa bá ẹni yẹn àṣeyọrí gbọ́dọ̀ máa bẹ́ nìyẹn bóyá jẹ́ ni òní ni tó bá ti tẹ ifá àdàlájẹ́ bóyá ọkọ ni òní ni tó bá ti tẹ ifá ọ̀dọ̀ lọ́kọ bóyá ọmọ ni ò tí ì bí ni tó bá ti tẹ ifá ọ̀dọ̀ lọ́mọ bóyá ètí ìníre gbogbo ni tó bá ti tẹ ifá ó ti doníre gbogbo ìlànà tó wà nídìí ifá nìyí torí yóò mọ èèwọ̀ ohun tó gbọdọ̀ jẹ ohun tí ò gbọdọ̀ jẹ ohun tó gbọdọ̀ máa ṣe ohun tí ò gbọdọ̀ máa ṣe ẹlòmíín bẹ nígbà tí ò tẹfá tó jẹ́ pé nkẹ̀kẹ́ ní í jẹ tí a fẹ́ tiẹ̀ tí sì ń kóba bóyá ọtí ni ò gbọdọ̀ mú ní ọtí ni ọmọ wa mu ayé rẹ̀ ọmọ wa dàrú bóyá ọtí lọ gbọdọ̀ máa mú ní táyé rẹ̀ ó fi da ó lè pé náà òun ò mutí ara àwọn ìkẹtọ́ lọ nípa ifá nìyí téèyàn bá ti tẹ ifá èèyàn mọ èèwọ̀ bóyá wàrà lọ́láìkì tí ń jẹ tó ìjẹ́pẹ̀dẹ̀ ààrẹ ọ̀gbà tó bá ti tẹfá yóò mọ èèwọ̀ yẹn kò ní jẹ nǹkan yẹn mọ́ tí ó bá ti jẹ nǹkan yẹn mọ́ ayé rẹ̀ bẹ̀rẹ̀ sí í da bóyá gbọ́dọ̀ máa kó èèyàn jọ tó bá ti tẹfá wọ́n sọ fún pé ọlọ́pọ̀ èèyàn ni ó máa kó èèyàn jọ nígbà tí ò tí ì tẹfá ní kì í kó èèyàn jọ yọkẹ́ lọ dádì náà ni ẹ̀dá rẹ̀ ò sì gbà bẹ́ẹ̀ gbogbo àwọn ìlànà tó wà nídìí ifá nìyí ọ̀nà pọ̀ lára rẹ̀ àmọ́ tí èèyàn bá ti lè gbìyànjú tẹ̀fá ayé rẹ̀ ti da yóò sì mọ ibi tó yẹ kó yà sí ibi tí ò yẹ kó yà sí.